Oh, Lord, it's time for revival. Oh, Lord.
On our feet. We want to thank God
once again for giving us this day. Another Thursday revival hour this month. We want to bless him for this because he is the one who has given us the privilege to gather together before him once again today. Not by power, not by might. The devil doesn't want us to gather together like this. But God himself has ordained it. And when God ordains something, his will is bound to be fulfilled. Today, the Lord is mightily present in our midst. And he has been doing wonders. He has done a lot. And therefore, if you believe, let's appreciate him. Let's appreciate him. Let's appreciate him. Let's give thanks unto him. Let's bless his holy name for this great opportunity, for this privilege. Let's appreciate him. Let's thank him from the bottom of our hearts. In Jesus' name we pray. Amen. We want to bless him once again for this, our dear country, Nigeria. For the relevant peace and tranquility. Because he's the one that has made it possible. The devil wants Nigeria to be in serious turmoil by now, that is either civil war or international conflict, in the center of international conflict. But for his mercy, God has keeping this Nigeria, has keeping this country. And therefore, let's appreciate for the survival of this country, because whether the devil likes it or not, whether the enemy likes it or not, Nigeria shall live. He is the one that is doing it, and therefore let's appreciate him. Yes. Let's appreciate him. According to the ministration of the choir, we really appreciate God for their effort. And the administration is prophetic. We want to thank God for having mercy on us in this nation. Because it is his mercy that has sustained us. Not by power, not by might. And the administration makes us to know that the only solution to the challenges confronting us as a nation is revival. Isn't it? Revival of true repentance. Revival of holiness. Revival of righteous living is the only way out. And let's thank God, because the Lord will surely
have mercy on us and raise up a mighty revival in this nation. Let's appreciate it. He will surely intervene. Oh yes. Oh kashiri kusoko kashiri. Oh pakur kashiri kusoko kashiri. Here ke pur kashiri kusoko. Rakur kashiri kusoko. Oh pakur kashiri kusoko. Oh pakur kashiri kusoko. Rakur kashiri kusoko. Here ke pur kashiri kusoko kashiri. Here ke pur kashiri kusoko. Oh kashiri kusoko. Oh kashiri kusoko. Oh kashiri kusoko. Oh kashiri kusoko. Here kusoko kashiri. Ouro que xirico suco, ouro que xirico suco, ele com ouro que xirico, ouro que xirico suco, ouro que xirico suco, ouro que xirico suco, xirico suco, ouro que xirico suco, pra ouro que xirico suco, ouro que xirico suco, ouro que xirico suco, ele com ouro que xirico suco, ouro que ouro que xirico suco, Brasil. In Jesus' name we pray. Amen. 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 Let's be seated. Eje ki a joko. Let's take up our Bible. Eje ki a Bibeli lu, ka gbe Bibeli wa. I don't know whether you are here with your Bible. Emi o mo boya wa ni bi pelu Bibeli si re. Let's open our Bible to the Epistle of what to the Romans chapter 9. Eje ka si beli wa sinu we Epistle ti Paul si awon ara Rome ori kesan. Let's begin from let's read just 15 verse 15 and 16. Ese ke dogun ati kerin di ni ogun. For he says to Moses, I will have mercy on whoever I will have mercy, and I will have compassion on whom I will have compassion. So then, it is not of him who will, nor of him who wrongs, but of God who shows mercy. Nítorí ó wí fún Mose pé èmi ò ṣàánú fún ẹni tí èmi ò ṣàánú fún, èmi ò sì ṣe ìyọnu fún ẹni tí èmi ò ṣe ìyọnu fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe ti ẹni tí ó fẹ́, kì í sì ṣe ti ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Amen. Amen. Let me come up again. Ẹ jẹ́ kí n kàlẹ́ ẹ̀kan sí i. The Epistle of Paul to the Romans chapter 9 verse 15 and 16. Epistle of Paul sí àwọn ará Rome orí kẹsàn-án ẹsẹ̀ kẹẹ̀dógún àti kẹrìndínlógún. I want to come up again for emphasis sake. Fún àtẹnumọ́ ni mo ṣe tún fẹ́ kà á. For he says to Moses, I will have mercy on whom I will have mercy, and I will have compassion on who I will have compassion. So then it is not of him who willeth, nor of him who runneth, but of God who showeth mercy. Nítorí ó wí fún Mose pé èmi ò ṣàánú fún ẹni tí èmi ò ṣàánú fún, èmi ò sì ṣe ìyọnu fún ẹni tí èmi ò ṣe ìyọnu fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe ti ẹni tí ó fẹ́, kì í sì ṣe ti ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Amen. That passage says, ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ wípé, I will have mercy on who I will have mercy. Èmi ò ṣàánú fún ẹni tí èmi ò ṣàánú fún. And I will have compassion when I will have compassion. Èmi ò sì ṣe ìyọnu fún ẹni tí èmi ò ṣe ìyọnu sí. Nothing that willeth. Kì í ṣe fún ẹni tí ó ń fẹ́. But nor of him that runneth, but he God that have mercy. Tàbí fún ẹni tó ń sáré, bí kò ṣe Ọlọ́run tí ń ṣàánú. Amen. Amen. This is a passage the Lord ministered to me just few minutes ago. Ẹsẹ̀ Bíbélì yìí ni Olúwa bá mi sọ ní ìṣẹ́jú àyá láìpẹ́ yìí. Those that have been conversant with this program knows that by His grace, we always seek the divine Holy Spirit concerning what we do. There is nothing like routine program at all. No routine, no custom or tradition. We just do things as the Holy Spirit leads. We always be very, very sensitive
to the leading of the Holy Spirit, and that's why he will refer to this gathering as a prophetic meeting. Fún àwọn tí ó ti ń wá dédé, fún àwọn tí wọ́n ń wá dáradára, wọ́n mọ̀ wípé ìpàdé yìí ó jẹ́ ìpàdé tí a fi ẹ̀mí mọ́ gbà láàyè láti máa tọ́ wa, láti máa darí wa, kìí ṣe ìpàdé tí a kàn gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò tàbí ìdarí ẹnikẹ́ni tàbí àkọsílẹ̀ nínú ètò, ṣùgbọ́n ẹ̀mí mọ́ fúnra rẹ̀ ló ń darí wa. And for the benefit of the visitors and the newcomers, we want to intimate us once again that at the beginning of this month, God spoke to me and I should instruct or inform his people, saying this third month of the year, which is a month of March, he wants to do something special in the life of his people, especially the obedient ones, saying that he had heard their groaning, and he want to intervene concerning our situation. That is not his will that we should continue to subject our life to evil circle, frustration, stagnation, non-achievement, etc. And that he has ordained this third month of the year, the month of March, as a month of moving forward, a month of progress, a month of advancement. He said it is his will that we should enjoy advancement in this month, and therefore I should tell them to prepare for themselves for this. And we have been intimating you all right from the beginning of this month, and since we have been doing this, there have been wonderful and fascinating testimony concerning the goodness of God in the life of our brethren. Fún àwọn tí ó wá fún ìgbà àkọ́kọ́, a fẹ́ jẹ́ kó di mímọ̀ fún yín ètò tí Ọlọ́run ní fún wa nínú oṣù yìí. Ó sọ fún wa nínú oṣù yìí gẹ́gẹ́ bí ó ṣe sọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run pé oṣù yìí ó jẹ́ oṣù tẹ̀síwájú. Òun fẹ́ kí ayé àwọn ènìyàn òun kí ó tẹ̀síwájú, wípé ó tó gẹ́ òun ti gbọ́ igbe wọn, ó tó gẹ́ pé kí wọ́n máa yí kiri ní ojú kan. Òun fẹ́ kí ayé wa kí ó tẹ̀síwájú nínú oṣù yìí. Òun fẹ́ kí a lọ síwájú, kí a kúrò ní ìgbésí ayé ojú kan. Ìdílé eléyìí a sì ti sọ fún àwọn èèyàn, fún àwọn tó sì ń ṣe tọkàntọkàn, wọ́n lè rí ẹ̀rí sọ sí eléyìí. Amen. Amen. And the Lord confirmed this message in the scripture in order to stir up our faith. Olúwa sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ láti ru ìgbàgbọ́ wa sókè. And according to the second book of Moses called Exodus chapter 14 and 15, we should read it and as well work on it and cry unto God, just like when the children of Israel left the land of bondage, the Egypt, they were going to the promised land as God has promised them. But it got to a stage where it appears there is no way again to move forward. They are facing the Red Sea at the front. Likewise, the host of Pharaoh pursuing them. Stubborn pursuers, saying, well, that is the end of your life. We will exterminate you from the face of the earth. You have been deceiving us, saying your God is saying that you should go to a particular place. You are going nowhere. We will kill you. We will finish all of you. And Moses, the man of God, cried unto the Lord. I said, my servant Moses, fear not, you have nothing to fear. I am the one who took them from the land of bondage, and I'm the one that is taking you to the place where I prepared for them. You have this is of me. This war I am the one that's leading these people, and therefore just tell them, as they look back, that this host of Pharaoh that they see today, they will see them no more.
gẹ́gẹ́ bí a ṣe fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ níbi kíkà wa tí ṣe ìwé kejì ti mose ìwé ẹ̀sọ́dù orí kẹrìnlá àti orí kẹẹ̀ẹ́dógún wípé kí a kà á níbẹ̀ la ti gbé rí wípé ọlọ́run mú àwọn ọmọ ìsírẹ́lì kúrò nínú ìgbèkùn ó sì ní pé kí wọ́n tẹ̀síwájú nígbà tí wọ́n sì tẹ̀síwájú òkú pupa dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ó bẹ́ẹ̀ ni ogun fáráwọ̀ sì ń bọ̀ lẹ́yìn wọn ó wá sọ fún wọn wípé lónìí ṣe bí ẹ sọ pé ọlọ́run yín ní kẹ tẹ̀síwájú láti lọ sìn mí ṣùgbọ́n lónìí a ó kẹ́ yín kúrò lórí ilẹ̀ alàyè ṣùgbọ́n olúwa sọ fún mose wípé èmi mo sọ fún àwọn èèyàn wọ̀nyí wípé kí wọ́n tẹ̀síwájú ẹ bojú wẹ̀yìn torí pé ogun fáráwọ̀ ti ẹrí lónìí yìí ẹ kì yóò sì rí wọn mọ́. And thank God, God be a great God. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run wa ó jẹ́ Ọlọ́run alágbára. He is a covenant keeping God. Ó jẹ́ Ọlọ́run tí ń pa májẹ̀mú mọ́. He is faithful to every one of his word. Ó jẹ́ olótìtọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. His word says. Ọ̀rọ̀ rẹ̀ wípé. I am the Lord. Èmi ni Olúwa. I change it not. Èmi kò yí padà. If the heaven and earth pass away, a jot, a tittle of my word will never pass unfulfilled. Bí ayé àti ọ̀run bá tilẹ̀ kọjá, kí nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láláìṣẹ́. And we thank God, God make a way for them, we are pass of no way, they pass through the Red Sea on a dry land. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ṣọ̀nà àbáyọ fún wọn, ó jẹ́ kí wọ́n la okùn pupa kọjá ní ìyàngbẹ ilẹ̀. But buried the host of Pharaoh, their enemies at the Red Sea. Ó sì mú kí gbogbo ogun fáráwọ̀ àti gbogbo àwọn ọ̀tá wọn kí wọ́n ṣègbé sínú òkú pupa. Because they refused to repent. Torí pé wọ́n kùnà láti ronú pìwàdà. They were pursuing them. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa wọn. You are not ready to relent. Wọn ò ṣetán láti padà lẹ́yìn wọn. And God carry out his judgment on them. Olúwa sì mú ìdájọ́ rẹ̀, ó mú wá sì múṣẹ nínú ayé wọn. And likewise, the Lord is saying the same. Bákan náà ni Olúwa sọ lónìí. Saying there are some enemies. Wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá kan wà. No matter the pleading. Kò sí bí o ṣe lè bẹ̀ wọ́n tó. They have made up their mind that on their dead body that you will make progress in life, or that you make advancement in life, or that will prosper. They say on their dead body, as they confess it, this time around God will carry out a judgment on them. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ni wọ́n ti pinnu nípa tirẹ̀ wípé láì ṣe pé àwọn bá kú o kò ní ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí ó sì ti fẹnu wọn sọ bẹ́ẹ̀ náà ni Olúwa yóò ṣe nínú ayé wọn. Praise the Lord. Hallelujah. They are stubborn pursuers. Wọ́n jẹ́ ogun alẹ́nimádẹ̀ yogun olórí kunkun. They are not ready to repent. Wọn ò ṣetán láti ronúpìwàdà. They are not ready to change their mind. Wọn ò ṣetán láti yí ìpinnu wọn padà. Like some people in the Bible. Gẹ́gẹ́ bí àwọn míì nínú Bíbélì. They were threatening the life of a great man of God called Apostle Paul. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun ti ìránṣẹ́ Ọlọ́run ńlá ni tí í ṣe Apostle Paul. He said, you this man. Wípé ìwọ arákùnrin yìí. Why should you be preaching repentance? Why should we see us as sinners saying that we should repent from our sin? Have we committed? And that we have bound ourselves. We will not eat, we will not drink until we finish you. Wọ́n wá sọ wípé kí ló dé gan tí o fi sọ fún wa pé ká ronúpìwàdà kí ni ìdí rẹ̀ nítorí ìdí èyí a ti sọ̀rọ̀ wa sínú ìdè a ò ní jẹ a ò ní mu títí a fi rí o pé o ṣubú o sì kú. Praise the Lord. Hallelujah. Whereas he has not committed anything, any offense that warrants this thing. Tí a bá wò ó, a rí pé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan, kò dé ẹ̀ṣẹ̀ kankan, èyí tí ó fa irú ìjìyà yìí tàbí irú ìgbógunti yìí. And that is why it's very important we live a life that pleases in all our ways. Ìdílé eléyìí tó ṣe pàtàkì fún wa wípé ká máa gbé ìgbé ayé tó wù ú ní gbogbo ọ̀nà wa. To live a holy life. Ká gbé ìgbé ayé ìwà mímọ́. To the extent that God himself can be proud of you wherever you go, wherever you find yourself. Kí Ọlọ́run fún ara rẹ̀ kó lè máa gbé wa lárugẹ, kó lè máa fi wá yangàn níbikíbi tí a bá lọ, níbikíbi tí a bá ti bá ara wa. When the enemy started to threaten your life. Nígbà tí ọ̀tá bá bẹ̀rẹ̀ sí gbógun tó ń dúnkokò mọ́. Boasting. Tí wọ́n ń yangàn. Even at times they go to the side and say, well, we know the church you are going. Wọ́n á tilẹ̀ sọ wípé a mọ ìjọ tó ń lọ. We know the church very well. A mọ ìjọ yẹn dáradára. Even the pastor is equally stubborn. Ìránṣẹ́ Ọlọ́run yẹn gan olórí kunkun ni. But this time around. Ṣùgbọ́n ní àkókò yìí. You and your pastor. Ìwọ àti ìránṣẹ́ Ọlọ́run tó wà ní abẹ́ rẹ̀. We will serve you live alive. A gbé ẹ̀yin méjèèjì mi ní. So you have nothing to fight in such a situation. O ní ohun kan tí o lè ṣe nígbà tí irú eléyìí bá ṣẹlẹ̀. God will just tell you say, my son, my daughter, keep your feet, I will fight for you.
ohun ti olorun yo kan so fun pe ara omo mi okunrin omo mi obirin sha mu iduro re tori pe mi o ja fun o. Because the Bible says, tori bibeli wi pe he is a man of war, ohun ni olorun akon ninu ogun. He has never lost any battle. Ko sibu loju ogun ri ko si padanu ogun kokan ri. And that same God is our God. Bakan na olorun igba na ni ohun na si ni olorun wa loni. And today, loni, he will surely fight for us. Yo da fun wa. And according to the passage you have just read, gege bibi ka ti aka yi, the book of Romans chapter 9 verse 15 and 16, iwe Romo ri kesan ese kedogun ati ese kerin dini ogun, which the Lord gave me some minutes back. Ele ti Oluwa fun iranse Olorun laipe yi. It is his mercy that we fight the battle on our behalf. Wi pe nipa anu re ni o ma ja ogun wa fun wa. Not by power nor by might. Ki se nipa epa tabi agbara. But sugbon in his mercy. Ninu anu re ni. And because of time. Nitori akoko. If there is anything in your life that the devil may want to accuse you for. Ti abaro ko that we not allow him to fight your battle on your behalf. We want to surrender everything to God. Sabaro, to repent from every no sin in your life. Si abari onkohun ti o ni je ki ti esu le ma fi osun ni waju Olorun o gboro jowo re lowo lowo yi. It may be drunkenness. O le je imoti para. Lies. Iro pipa. Manipulation. Ayida yida. Adultery, fornication. Agbere panshaga. Dishonest practices. Àwọn nǹkan tí ò tọ́. Malice. Kí èèyàn kí ó máa yọdì. All forgiving spirit. Àìní ẹ̀mí ìdáríjì. You know what you are doing privately. O mọ àwọn ohun tí ò ń ṣe ní ìkọ̀kọ̀ rẹ. Anybody may not know about it, but God knows. Ẹni àwọn èèyàn lè má mọ ohun tí ò ń ṣe ní ìkọ̀kọ̀ rẹ, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ nípa rẹ̀. I want you to know this. Mo fẹ́ kí o mọ eléyìí. You can deceive any prophet. O le parọ niwaju iranse Olorun ki iranse Olorun tabi woli ki woli. Even God can permit you to deceive the greatest of all apostles. Olorun fun ara ile ifaye gba o lati seke niwaju iranse Olorun ti o ga julo. But you cannot deceive God. Sugbon o le tan Olorun. And I want you to know too, you cannot deceive the devil. Mo fe ki o mo lo ti so pe bo se le tan Olorun be na ni o le se le tan o isu. Right now go before the Lord. Ní àkókò yìí lọ síwájú Ọlọ́run. Say Lord. Sọ fún Ọlọ́run. This is the sin. Ẹ̀ṣẹ̀ yìí rèé. I'll be committing. Àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti ń dá lélẹ́yìí. All that I've committed. Àbí èyí tí mo ti dá. I'll begin to confess everything. Kí o bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ gbogbo rẹ̀ lẹ́yọkọ̀ọ̀kan. Say Lord. Pé Olúwa. Today. Lónìí. You want to have mercy on me. Mo fẹ́ ṣàánú fún mi. And I don't want to miss it. Èmi ò sì fẹ́ kùnà àánú yìí. This is what God want to do this morning. Ohun tó lọ́run fẹ́ ṣe lónìí rèé o. He want to have mercy on you. Ó fẹ́ ṣàánú fún ọ. But it's conditional. Ṣùgbọ́n ó ní àmúyẹ nínú. Within a minute right now. Láàárín ìṣẹ́jú lọ́wọ́lọ́wọ́ yìí. Go before the Lord. Lọ síwájú Ọlọ́run. I begin to confess your sin. Kí o bẹ̀rẹ̀ sí máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Don't allow the devil to cheat you. Má ṣe fààyè gba èṣù láti rẹ ọjẹ. Don't hide your sin. Má ṣe fi ẹ̀ṣẹ̀ rẹ pamọ́. Tell him right now. Sọ fún lọ́wọ́lọ́wọ́ yìí. Confess. Jẹ́wọ́ rẹ̀. Say I am a liar. Bí pé òkúrọ́ ni mí. I am a manipulator. Aláyídáyidà ni mí. I am a tight defaulter. Mo máa sọ̀rọ̀ ẹ̀yìn, máa sọ̀rọ̀ èké. Some people are not faithful in payment of tithe and the devil has been accusing them. Àwọn kan wà tí yẹ pé wọn ò jọ lótìtọ́ nínú ìdámẹ́wàá sísan, èṣù sì fi wọ́n sùn. This will hinder your miracle. Eléyìí ń dìnà ìyanu wọn. I'm telling you the truth. Mo sọ títọ̀ ọ̀rọ̀ fún yín. It will hinder your miracle. Ó ń dènà ìyanu rẹ. It will hinder your prayers. Yóò ṣe ìdènà sí àdúrà rẹ. As we are telling God say have mercy on me, the devil will be accusing you say no, you are not qualified because you are a liar, you are a tight defaulter and so on and so forth, that you are stealing God's money, you are robbing God. Bí o ṣe sọ fún Ọlọ́run pé kó ṣàánú fún ọ, bẹ́ẹ̀ ni èṣù ń fi ọ́ sùn wípé o ò yẹ lẹ́ni àánú nítorí pé o lè ní ọ́, ò ń jẹ Ọlọ́run ló lè. Ouro, cachirico, soro, cachirico, soro, cachirico, soro, cachirico.
Begin to confess your sin right now. Bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ báyìí. Don't allow the devil to cheat you. Má ṣe gba ẹ̀ṣù láyè láti rẹ ọjẹ́. Rakuri ka siriku sokoro ka siriku sokoro ka sirika tó bàkábà. The Bible says. Bíbélì wípé. He that confesses sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. If one God will have mercy on you, confess every known sin in your life and ask for forgiveness, and God will have mercy on you. Bíbélì pé ẹgbẹ́ tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹgbẹ́ tó bá jẹ́wọ́ rẹ̀ tó sì kọ́ sílẹ̀ yóò rí àánú gbà. Bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ báyìí kí olórí rí àánú gbà. Confess and be ready to forsake them. Jẹ́wọ́ rẹ̀ kí o sì ṣetán láti kọ̀ wọ́n sílẹ̀. Húrúkà ṣíríkù sókúrúkà, this is not the time to doze off. Èyí ṣe àkókò léleyìí láti máa tògbé. Don't allow the devil to cheat you. Má ṣe gba ẹ̀ṣù láyè láti rẹ ọjẹ́. The Lord will surprise you today. Olúwa yóò yà ọ́ lẹ́nu lónìí. As you make up your mind. Bí o ṣe ń pinnu ní ọkàn rẹ. To confess and forsake your sins. Láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ láti kọ̀ sílẹ̀. Húrúkà ṣíríkù sókúrúkà ṣíríkù sókúrúkà ṣíríkù sókúrúkà. Ní ìpinnu láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó o sì kọ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, má jẹ́ kí sátánì kó rẹ ọjẹ́, má jẹ́ kó rẹ ọjẹ́. Don't allow the devil to cheat you, determine to confess your sin and forsake them. Èní jẹ́ ọjọ́ àánú. Today is the day of mercy. Má ṣe kó àánú Ọlọ́run rara. Do not forsake the mercy. Rakúrika ṣíríkù sókúrúkà ṣíríkà tó bà. Rise on your feet. Ẹ̀dìrẹ́ dúró lórí ẹsẹ̀ yín báyìí. Confess wholeheartedly. Jẹ́wọ́ láti inú ọkàn rẹ. And ask for forgiveness. Kí o sì béèrè fún àánú. And the Lord will have mercy on you. Olúwa yóò sì ṣàánú fún ọ. Húrúkà ṣíríkù so you are not faithful in payment of tithes and offering. Òòjọ́ ló ti tọ́ sí ìdámẹ́wàá àti ọrẹ. Maybe your own is anger. Bóyá tirẹ̀ ìbínú ni. Your own is lust. Ìfẹ́kúfẹ́. Your own is fornication or adultery. Bóyá tirẹ̀ àgbèrè ni tàbí panṣágà. Your own is stealing. O lè jíjà ní tirẹ̀. Unforgiving spirits, lies, bitterness in the heart. Ìkorò ọkàn, irọ́ pípa, àìlèdáríjì ni. Who confess all these things? Bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí. Your own is lukewarmness. Tirẹ̀ jẹ́ ìlọ́wọ́wọ́. You are neither hot nor cold. O kò gbóná kò tutù ní tiẹ̀. The Bible says if you are neither cold or hot, it will spew you out of his mouth. Bíbélì wípé kò gbóná kò tutù ní èmi yóò pọ̀ jáde láti ẹnu mi. Húrúkà ṣíríkù is a serious sin before the Lord. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó lágbára níwájú Ọlọ́run. God knows you as a emergency Christian, that is, it's only when you have problem you come to the house of God for prayer. Ọlọ́run mọ̀ ọ́ gẹ́gẹ́ bí Christian tó yẹ pé nígbà tó bá ní ìṣòro ló máa ń tọ̀ ọ́ wá. Or your own is emergency holiness. Tàbí ìgbé ayé ìwà mímọ́ òjijì. It's only when you have problem you begin to consecrate your life. No, nígbà tó bá ní wàhálà tàbí ìṣòro ni wàá wá yára rẹ sọ́tọ̀ láti máa gbé ìgbé ayé ìwà mímọ́ kò rí bẹ́ẹ̀. Húrúkà ṣíríkù sókúrúkà ṣíríkù sókúrúkà ṣídàbà. Ìrẹ́kù sókúrúkà ṣíríkù sókúrúkà ṣídàbà. In Jesus name we pray. If you are ready, you have made up your mind. You know from the person you have made up your mind. As you confess all this, you are ready to forsake them because you cannot deceive anybody. Raise up your hand wherever you are. We want to pray together. Our Heavenly Father, we thank you very much this morning. We are grateful unto you for this opportunity given unto us to gather together as your children. These are your children. They have confessed their sins. They have repented within themselves. And they are saying this morning that you should accept them, that you should accept them as your children, as your sons and your daughters. Father, in the name of Jesus, I pray, Lord, as they have cried unto you today, as they have confessed their sins today, Heavenly Father, I pray you will accept them in Jesus' name. Amen. Entrances to our blessings, one of them is sin, which can be considered to be the greatest. And we believe today that once these sins have been removed, there will be a way to receive our blessings today. There will be a part of having our miracles today. There will be the hope of being blessed today.
Father, in the name of Jesus, I pray, Lord, that this morning you will accept them as your children in Jesus' name. Amen. And within themselves, I believe they have accepted you as their personal Lord and Savior. And Lord, as they have done this, let their names be written in your book in Jesus' name. Amen. Thereafter, Lord, the blessings accrued to children, let everything be their portion this morning in Jesus' name. Amen. All the blind eyes this morning shall be opened. Amen. Cripples will walk in our midst today. Amen. Barren shall be blessed today. Amen. And I pray, Lord, after we might have received all this, give us the grace to continue with you to the end in Jesus' name. Amen. As we want to shower your blessings now, as we want to rain diverse miracles now, prepare each and every one to receive the best from you this morning in Jesus' name. Amen. We thank you because I know you have answered. In Jesus' name, I pray. Amen. Amen. Don't sit down yet. Emati Joko. We are going straight to the business. And lo si oju ise bayi. We want to cry unto God. A fe ki gbe si Olorun. For mercy. Fun anu. And we want to begin from our country Nigeria. A si fe bere lati orilede wa Nigeria. For his words is. Tori pe oro re wipe. He that love the peace of Jerusalem. And to bafi alafia Jerusalem shall have mercy. Yo ri anugba. If you love this country, ti o ba fe orile ede yi, I'm praying for her, ti o si gbadura fun, you surely prosper. Yo se rere. I want to pray for the peace of this nation. A fe gbadura fun alafia orile ede yi. We need prayer. A nilo adura. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyin omo mi. I need 3 minutes from